Hello guys, I'm in the farm right now, so I'm trying to prank my new worker. So I just came to the farm. You can see he's working over there. So let me prank him first. So see what he do. Akin, mo fi 10,000 sínú kíní bẹ́ẹ̀. Báwo ni o ṣe pòórá lórí tébù bẹ́ẹ̀? Mo ní má parọ́ fún mi, mo fi 10,000 bẹ́ẹ̀ sórí kíní yẹn sínsìn. Báwo ló ṣe pòórá bẹ́ẹ̀? Irọ́ ló ń pa. Sórí kámẹ́rà nìyẹn, o mọ̀ pé mo fix kámẹ́rà síbẹ̀. Ọ̀gá yọ ló mú 10,000 yẹn. Yọ ló mú. Mo ń bọ̀, yọ ló mú owó yẹn. Jẹ́wọ́ fún mi sìn. Mo rí ẹ nínú kámẹ́rà 10,000 tí mo fi sórí tébù yọ ló mú. Jẹ́wọ́ fún mi sìn. Jẹ́wọ́ fún mi sìn. Mo mọ nǹkan tí mo lè ṣe, mo lè fi 10,000 yẹn lẹ̀ o. So ṣọ́pọ̀ ò mú 10,000 yẹn. Kò sí problem. Akin. Kò ń ṣe pé o jalè, o get. Yes. Lóòótọ́ mo fix camera sí gbogbo fún mi, kò sí pé o jalè o. But èmi kàn fẹ́ prank ẹni, mo fẹ́ fi mọ irú èèyàn tó jẹ́ ni. So gbà owó yẹn rè, mo ò fi owó ọ̀kan sórí ibẹ̀ yẹn. O get, mo fún ẹ. Ẹ ṣé sà. Mo fún ẹ. Ẹ ṣé sà. O ní láti dúpẹ́, o ní láti dúpẹ́, mo fún ẹ ni. Ó ti yẹ bẹ́ẹ̀.